fún gbogbo ẹni tẹ bá ṣẹ̀ darapọ̀ mọ́ wa orí ètò ẹjẹ́ ká rí gbà àṣà wọ̀ sí ojúlẹ̀ wa yìí àwọn ọ̀rọ̀ tá à ń sọ lọ́nà la ṣe wà lórí ẹ̀ ó lè má tẹ́lòmíì lọ́rùn ó dẹ̀ lè tẹ́lòmíì lọ́rùn bó ṣe rí lẹ́nu ọ̀nà mi ni mo ṣe ń sọ yìí àṣà wọ̀ sí tòdù nítorí mi ò sí ńbẹ̀ ìwọ tó bá mọ̀ kó wà ńbẹ̀ tó dẹ̀ mọ́ pójú ẹ̀ ló ṣe tó dẹ̀ fẹ́ ṣàlàyé ara ẹ̀ tí mi ò bá gbé kọ̀ọ̀lù ẹ nísìnyí èrò ló pọ̀ ẹ fún mi ní voice note má padà wá sórí ètò ẹ wá sọ tiyín ẹ má bínú torí ẹ nílé ìwò tán ojoojúmọ́ la máa sọ nígbà tí n bá ráyè ìwọ tó bá sì sọ fún mi pé o fẹ́ wá sọ̀rọ̀ lórí ètò ẹ fún mi ní voice note ní kẹ́nìbọ̀dì má pè mí tó ń bá kúrò lórí ètò ẹ fún mi ní voice note ní ìwọ tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi ẹ ṣí ẹ fídíò yìí tẹ́ ẹ bá rí fídíò tí mo bá ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sórí YouTube wá kẹ lọ wo ẹ bá ń bẹ̀ èmi ò wá síbí láti wá ba tọmọ làkejì mi jẹ́ but nǹkan tó bá rújú a máa tàn mọ́lẹ̀ sí náà ni torí pé gbọ́dọ̀ clears everybody ẹni tó bá dẹ̀ ṣe nǹkan tí ò bá da ẹ má hesitate láti sọ pé nǹkan tẹ́ni yẹn ṣe ò da kó má ba ṣerú ẹ̀ mọ̀ torí tẹ́ ẹ̀ bá sọ fún pé kò da ó lè ṣerú ẹ̀ ǹjọ́ mi àbí kẹ́lòmíì náà ṣe the same thing but tí gbogbo wa bá fẹ́ gbọ́n ta bá fẹ́ kọ́gbọ́n nǹkan tó bá ṣẹlẹ̀ rí tí ò bá da ká máa sọ fáwọn èèyàn pé kò da kẹ́lòmíì náà má ba ṣerú ẹ̀ kì í ṣe ká máa pọtín lékín nǹkan tí ò bá da kò da ni èmi kọ́ ni mo ṣe fídíò síta nǹkan tí mo rí ni mo sọ wọ́n pè mí ni pé kí n dá sí i mo dẹ̀ dá sí i everybody wọ́n dẹ̀ contact mi ò dẹ̀ support anybody yálà ẹnìkan ló lóyún àbí ẹnìkan kọ́ ló lóyún mi ò support tèmi ní pé kán ṣe dna gẹ́gẹ́ bọ́mọ yẹn ṣe sunkún pé kán ṣe dna so kí ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí báwo ló ṣe débi tó dé yìí ẹ̀yin peacemaker tó bá jẹ́ ẹ̀yin náà lè wà nídìí ẹ̀ tó fi débẹ̀ ẹ kú ọrọ̀ ajé bẹ̀tẹ̀ feel free láti pè wọlé láti wá sọ tiyín fẹ̀yìn tẹ́ bá ti miss gbogbo nǹkan tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ní ṣọ̀pẹ́ lọ sórí youtube wa ni kẹ lọ wò ó gbogbo bí kíkẹ́ ṣe bú mi màá play ẹ̀ fún yín nísìn ẹ gbọ́ bó ṣe bú mi tó bá jẹ́ pé mo deserve ebú lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ grace ẹ jọ ẹ sọ ní gbogbo nǹkan tí mo ti ń ṣe fún láti bẹ̀rẹ̀ tó fi wá bẹ̀rẹ̀ sí ní bú mi tó ń sọ̀rọ̀ sí mi so torí pé ó dẹ̀ ti wá jẹ́ wípé kò mọ nǹkan tó ń ṣe wọn gbọ́dọ̀ bá wí wọn gbọ́dọ̀ sọ pé nǹkan tó ṣe ò da wọn gbọ́dọ̀ filẹ̀ bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ tó bá wùn yín kẹ sọ pé ó wà òkè tó bá wùn yín kẹ sọ pé kò wà òkè mi ò deserve nǹkan tí ọmọ yín tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ mi ò deserve nǹkan tó ṣe because mi ò ever sọ wípé bóyá mo ń gbèjà àwọn tọkọtìyàwó because mi ò lè gbèjà wọn mi ò lè gbèjà wọn torí mi ò sí níbẹ̀ ìgbà tán ìjọ ń bára wọn sùn mo dẹ̀ rọ́mọ tó gbé báìbù dání tó ń ṣépè mi ò dẹ̀ wó pé ó lè máa ṣépè lórí irọ́ bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò lè sọ pé àwọn náà lóyún torí mi ò sí níbẹ̀ mi ò dẹ̀ lè láwọn kọ́ torí mi ò sí níbẹ̀ mo dẹ̀ sọ fọ́mọ yẹn gbogbo recording wa ló wà ni mo fi ń sọ fún wípé kò sí èyí tó kàn mí pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ tèmi ní pé kó wá lọ ṣe dna nígbà táyìn peacemaker dẹ̀ sọ fún kó má lọ ṣe dna kí ló mu tó fi jẹ́ kí n gbé èèyàn sọ́nà kò ṣe sọ fún mi mi ìdẹ̀ tí wá ba rojọ́ o gbogbo nǹkan tí mo gbọ́ nípa ẹ̀ àbí nǹkan tó ń sọ nípa ẹ̀ gbogbo voice note òun pẹ̀lú níkẹ̀ ṣé mo play ẹ̀ rí ṣé mo bu ó wá gbé fóònù ẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí ní bú mi anyway mo fẹ́ lọ wábi tó ti bú mi ó kú delete ẹ̀ mo gbé síbi tí mo gbé sí torí mi náà ògò hello ma ẹ káàsán ma o ẹ má bínú ẹran ma ẹbẹ kan ni mo fẹ́ bẹ̀yìn ma o ẹjọ́ ẹ má bínú ma o mo ma like tẹ bá lè bá mi pé láàrin àti gẹ́ẹ̀ tí ó pè yín yẹn tó ní ọ̀run ọ̀rẹ́ mi bóyá ọmọ ibo torí ẹ ti sọ fún mi tẹ́lẹ̀ pé kì í ṣe ọmọ ibo pé ọmọ yorùbá ni ó dẹ̀ ní pé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi lọ́hún jẹ́ so bóyá tẹ bá lè gbé àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ kẹ kọ́nfẹ́rẹ́nsì wa kẹ́yìn náà wà lórí kàn yẹn kẹ máa gbọ́ nǹkan tá a máa sọ kéèmí àti kẹ́yìn ọjọ́ sọ ibi tèmi àti láàrin jọ tí mo sọ fún pé mo lóyún fún láàrin àbí ibi tí láàrin sọ pé òun lòun fún mi lóyún tẹ bá dẹ̀ fẹ́ nọ́mbà láàrin náà bóyá ó lè sẹ́ndì nọ́mbà láàrin fún yín I don't know ma and another thing ma mi sọ fún yín pé mi ò ṣe DNA test o kẹ́ẹ̀dẹ̀ stop láti máa gbé bíṣọ́ ọmọ mi káàkiri ẹ jò torí ọlọ́run
mi o so bi pe mi se DNA test mo bi de so bi pe mi mo beru DNA test se ngo so gbogbo ele ten se yi ko se o to call me eni to bi mo me to bi mo fu teyin na ba de ri ro te ri pe eni ti mo bi mo fu lele ele ba mi gbe jade tori e duro ati ran mi lowo ni se ngo mi ma teyin na ba mo another person ti mo bi mo fu fe no ba mo another person ti mo bi mo fun abi to ba je pe laarin na le fe ba mi gbe jade to ba fe se test again laarin atake a le duro ka jo lo te se test papo since te so pe laarin ni mo bi mo fun pe mo fe da le ni kerun ni e jo tori olomo mo de ma like e pe again e get the clinical conference awon meteta papo keyin na de wa lori call ki ma bi geyin lore bi temi atohun jo duro tori eyin ko ti so tele pe ki se omo ibo po omo yoruba ni mo ma riri appreciate ba se be fun mi o gbe le te se yi oko e mi o ko de yo kokola mi tori moment ti mo bi mo mi fun emi ni Grace Matthew yen ba win be omo ti mo tin ba so lati joy ti mo so fun ko se suru ma be ni kokon ma be ni kokon body ja o ni di lati be ni DNA ni ko se to ba ti se DNA ti mo tun so fun pe yala ohun lo ni o yala ohun ko lo ni o ko kan ye abi egbon gba ti mo ko kan ye a ri ru era fin de rubo loro ni mo tun so fun wi pe eni to de lari ameni titi e nbo tu sora fa won ore toro ore kan lo so pe lanre yi ohun lo loyun ore kan lo bota lo soro yi ko ma ba anybody rojo kokon mo to so pe ohun mo lanre ri ohun lo nba mi soro yi o so ta ba tora wa nikan lo ku mommy eyin te de bimo na emi te bimo yin fun emi lo ba mi yan emi ti mo bimo mo meni ti mo bimo fun hello mommy e ka so ma e we mi o fe rest mi fe disrespect yin gege bi agbalagba te je se ri gbogbo ele te don se lori facebook yin e ko ko aye temi o ko mi tori gbogbo ele ta wa ji jo nse lori facebook kan aye to hun o eni to wa ba mi to wa ba mi ti mo be lo pe do you want me to call you gbogbo message wa lo ti mo de pe to salaye gbogbo nkan to nse bi pe won paro mo hun ni DNA igba kan awoko wa ba sasun ta de n so bi poke wa lo se DNA mo mu data la kokko fun oni ko pe ohun ko gbe number mama Gladys mo tun pe pe ti mama yen ba pe e gbe phone e ko lo se nkan to ma se lo n so fe mi gbogbo nkan to n so lori facebook kan aye because gbogbo nkan to kan wa se lori facebook ni wi pe won ko ni because gbogbo voice e yipo o won ko ko wa se o tu wa fun ara so le ni pe ohun kon blame ara hun ko hun wa se ohun lo se video awon wo la won to engineer e pe ko lo se video sita gbogbo ero kan won ni pe ko se video yen keru ba kin kin yen gbomo iyen na de fe gbomo iyen go nwo mo but iyen kan fe make sure wi pe ko se ibi to ti rinrin kunrin lo ti gbe oyun ni Mr. K en le ngbo yen yin go fe gbomo to ba won anti din ke ko believe or not Mr. King awon gan fe gbomo won kan fe mi so pa won gbomo ale ni ibi ti awon baba peacemaker wa se si ti won fi roju tu e ohun ni oye mi omo yi lo wa npe mi yi o omo temi n bota fun ti mo so fun pe ma se DNA ni igba wo hello mommy e ka so ma e we mi o fe rest mi fe disrespect yin gege bi agbalagba te je se ri gbogbo ele te don se lori facebook yin e ti gbogbo wa ji jo nse mi tori mo meni ti mo bi mo mi fun mo de meni ti mo loyun fun sugbo se re ni akobi mi te n wa kiri pelu past mi te n wa kiri yen e jo ma bi mo fi gbogbo enu so e je wa loro oro omo mi o ko si nkan to ko yin pelu akobo mi o mi ko si nkan to ko yin pelu first born mi ko de si nkan to ko yin pelu eni ti mo bi fun abi kini gbogbo rubbish te ba de mo se yin se e de gbe facebook yin e lo so kiloko yin pelu first born mi first born o kiloko yin pelu first born mi se be sa bi awon omo tin yin oro gbenga e jo se ngba ti mo wa sori social media se mo wa bu first born omo de omo yi tu pada pe mi o pa awon eyan kan lo pe ohun no so pe mi n bu first born mi n share photo first born mi n bu akobi ohun lohun se kokko fo ohun le nigba to n wa lo wo kini ti mo se wa ri wi pe ki n se pe mo wa ba ohun ja nbe o se ti wa n pada wa be mi awon peacemaker e ma pe wole o
ani mo ni o wa sori show yin ko da je pe mi mo gbe wa sori show yin so kini business aye yin ki lo ko yin pelu past mi ki lo ko yin pelu eni ti mo bi omo mi akobi mi fun eni ti mo bi last born mi fun mo mi se be sori buruku ma ki lo de se gbo nkan to so nbe yen o ni se mo mi hun to ti ku boye wa laye ni se mama hun fe sori buruku omo ta nso re yi omo teni kan wa nsi to wa nso wi pe wa ti gangan yin buli e mi ki n ba yan ja lori social media o amomi o toro arifin lowo anybody tori mi koja boundary mi te je mi ni mo de joko mi n ba yan ja lori social media mi o n sa won to ma n ja kakiri ko everybody lo joko kon lo lo brain won kon sit right mi o n jaja ebi se n gbo mo emi ni grace n soro sibe yen pe temi iyawun o fe sori buruku iyawun o fe sori buruku pe wa sori show yin so kini business aye yin ki lo ko yin pelu past mi ki lo ko yin pelu eni ti mo bi omo mi akobi mi fun eni ti mo bi last born mi fun mo mi se be sori buruku ma kilo de de duro lodo oro aye yin mi o ni pe ke ma so ti gbenga ile pe ya awon okunrin to ba wu yin wa sori page mi bo di yin ke ma so ti gbenga be se cherry to mo mi ayo mi de yin te ba be foju soku awon mo yin se gbo jowo lodo oro omo mi ayo mi de se gbo nkan to nso olodum o fe yin ni o mi fe anything to ba call sign ko sa ayo mi de omo mi mi o fe mi o fe tori ayin abayo mi de ejo ni business mi de goruko ayo mi do omo mi wa sori lori show yin ejo se mo daruko ayo mi de lori page mi yi se mo te mo ruko ti self first born nu enje gbogbo nkan ti mo nso laje ti mo tin soro ni wipe awon ore so wipe omo alakobi yen babe won fun mi ni phone number won je ko ye mi wipe e ti ri nkankan to ba je pe ka ma to gbogbo eyin te nsoro a ma to ma su yin bo se bi mo folokada to je baba omo to ndaruko yi gbogbo e ni mo gbogbo awon igbon patapata bo se je baba kan na ko lo bi won to je pe baba ti e yato bo se je omo ilu bayi bayi ilu to je gbogbo e ni gbogbo rin ajo e no so mi tori egbe wa o mi wa bu o mo kan wa so pe bawo lo se ma so fun mi pe ka ma lo o nbo ti mo de nbo mo yi wi nbi o wa ni awon eyan kan lo pe ohun awon eyan kan lo pe won tun pe ko wa bu mi olohun o wa wo video yen won kan wa bo ta ni o wa soro si mi se gbo bu nkan tun so eni kan wa ni ki ma bi mi anything to ba call sign ko sa ayo mi de omo mi o fe mi o fe tori ayin abayo mi de ejo ni business mi de goruko ayo mi do omo mi wa sori lori show yin gbogbo awon eyan ti won de pe sori show yin ti won daruko omo mi ayo mi de won ma foju soku awon omo won last ni se ri pe le pe mi mi wa si ori show yin ni se mo gba ayo mi de wa sori show yin tori olodum e de lo moju to le yin ka jawo lori oro emi atawon omo mi ko to ba wu yin ni ke so npa ti gbe nkan eni to ba wu yin ni ke gbe jade kan ni pe won ni baba e ko si nkan to ko mi be se ro omo mi ayo mi de be se wa past mi kiyen lawon eyan ma ma wa past ẹni tó ń sọ̀rọ̀ nsìn ẹni kan gbé fake profile wọn wá kan máa bọ̀ kan wá gbọ́ o ẹ̀yin tẹ́ bá mọ̀ wọn rí torí mo ti block wọn ẹ lọ pé wọn wá kan wá gbọ́ ẹ ń wá past mi kiri kí ló kọ́ yín pẹ̀lú past mi kí ló kọ́ yín pẹ̀lú ẹni tí mo bímọ fún ṣé gbogbo àwọn ọmọdé bí yẹn ṣọ́kọ yín lónìí gbogbo ẹ ni àbí kí ló dé kí lẹ́ tẹ̀ wá past mi káàkiri gbẹ̀ngà ló wá sórí ṣó yín tẹ̀bádé lè handle case náà ẹ fílẹ̀ mi ì dẹ̀bẹ̀ yín mọ́ mi ì ké wá bá yín ẹ lè mú ẹni tó bá wù yẹn dè mú ọkọ yín bọ̀ jáde kẹ ní òun lónìí gbẹ̀ngà kò kọ ayé èmi ló ń bá wí bet baba peacemaker something ipe gbogbo bi ti grace de gbogbo ile to pe ise ton je fun gbogbo baba peacemaker so baba peacemaker gan lawon tun ba pele olokada lo bi fun
very disrespect you. And my dad will go out first for me, Moko Coy, you better first for me, rather than that, we'll do she will let go, sir. Olokada lo bi fun wale wale olokada ohun lo bi lo so pe obi fun o de so fun pe ohun ko lohun ni so baba wale to ba fe ki n gbe baba wale wa sori eto ma gbe family wale wa sori eto yi ma de gbe wale olokada na wa sori eto single to she mi tele ko single to she mi ko de ni single to she mi te yin na ba mo ye awon eyan to ba mi sun ni le yin te ba mo ye awon eyan to ba mi sun ni le yin e le ba mi ko won jade se ngbo awon eyan to won ba de mo ye to ba mi sun e le so fun won na ko won ba mi ko won jade tori igba to pe le yin ni omo to n soro to ni ko sanu ni e omo to won da si mi lara ti mi fi wa mu eni ti mo bi mo fun mo temi na ba wa right eyin na ma wa all right igba ti mo wa so pe gbogbo igba to so to bu mi yen mo ko so fun pe wa okay oh ni wo tan wa all right ma lo play voice yin fun yin sin lo ba lohun ti wa okay ohun ti wa all right o tun bu mi da ta wa all right eyin na ma wa all right igba ti mo wa so pe mo omo laarin pe eyin na e pe laarin na se bi e sa ni number bi eyin o ni sigba to mo so pe ohun omo laarin nko e pe laarin na se ngbo ma but awon okunrin ti won ba mi sun ni le yin yen ba mi so won awon okunrin to ba n sun ni le mi ko mo jade keyin na de wa all right e se gan ni ma omo to n soro yen ohun le gbo ohun eyen o so tin ba wa bota tin ba wa soro nipa omode yi ejo ewo ninu yin lomo ana omo ti mo ti ya ngbe danu lo ma wa soro sibe yen le ma mu mora e je ka ri gbo kin soro be kin se were omo yi wa n pe mi o wa n pe mi leyin igba to so gbogbo bo de se ma n se niyan emi ti mo pe bo se ma n se ni won ti so fun mi de bi wipe gbogbo igba ti mo n gbe je yen won ni omo ti mo n gbe ja yo ma bu yin o ma bu yin omo yi o lepo loju ko leko ko reyan ko nigba ton ti bi le bayi lo ti fori gbagi ko mo bi ti wa n pa kori si ordinary primary school ko ka tan debi to ma ka secondary school ko le ko anything to ba je bi iro egbe iwe sile eyin te ba wa ntosi eni ko wa ko ko wa make a statement ko de ni nkan mi to mo seju pe ko sasewo lo egbo ti Mr. Lanre na so nbi nsin wi pe ko sigba ti oni pada lo sibi ebi e ko si nkan kan to mo seju pe ko doko lo it's fine nkan ohun lo ni nkan abet o nta amo ngba to wa kipa njare gbogbo blogger jeje mi le ti joko sibi to test mi to pe mi ti mo de ni do you want me to call you to je pe mi to de salaye pelekun pelu mi je to gba ye de follow e up nigba to je pe anfani le to pe babalawo to pe gbogbo awon eyan ege bi peacemaker se so tori mi o si nbe as I was told ni nigba to pe won to mo pe won o ni lo ki lo mu to fi je kin lo gbe ni eleni dide ti mo wa n soro nbi pe wo to mo pe o ni lo o pe mi titi di jo yen teni eleni fi debe ton fi se gbogbo e o pe mi pe o ni lo afi gba tawon yen debe ton so wi pe ko si nbe ni mo ni keni eleni pada ma lo le ko de tori e pe mi pada mo wa wa sori eto mo wa salaye awon kan wa o wa tu wa bo sinu o wa soro bayi si ye lai se mi o wa n pe mi to tu wa n bebe hello ma e ka le ma o e ra ma lana leleyi o emi o so pe mi o se grace o oruko mi je grace mo tun je gege igba ti mo n seto lana leleyi o oruko mi ti mo n lo ni facebook gogogogo that sorry ti mo n lo lori document gogogo lo n je grace and I am not denying about it awon eyan ti won de tell them so pe ti find out to family emi go ready at the family mi soro tori bi mo se ri kakiri lai ni family yi ko te mi lorun ohun rin kakiri lai ri family document mi lele won de ni pe won so bi pe mi o ni document gbogbo ele ta awon eyan so ko si won to call mi temi ni wi pe mo mo eni ti mo bi mo fun mi document ohun ni ni pangolo to gbe wa yen document eni yen baba peacemaker to so pe ko ni document won lori yin o pe bo hun ni document emi o so pe oruko mi o n se grace o
Me o dey ever deny fawo yon kori pe mi in she grace. I am bearing grace and I'm still bearing kikelomo. Me je jini mo. Ko si kikelomo ninu wi iwe gbe lu e. Mo je ti awon iya mi to bi mi wa saye ti won se oloko mi wa saye ti won fun mi ti mo je. Grace yen gan ni mo lo lori document mi. So, e ma ro boya mo se grace, mo je grace, mo je kikelomo. Kini ko ti mo fe ma foruko mi pa mo fu. Ale ana ti mo nseto lowo ti mo lo send message, o send message. Awon nkan to send niyan. Awon nkan to send niyan. Ni document tori en mo bi send document mi fun yin document to ti expire. So ti won duro ti won royo okiri ko kwaye temi. Tori mo meni ti mo bimo fun, o pe o, o ya o, asiri oro yi ma tu ko sin ko to ko mi. Mo meni ti mo bimo mi fun so. Mr. Kino bimo fun. Iwo na de lo ni, o gba to mo pe o meni to bimo e fun. To de fe kaye dasi ki lo wa ba wa fun ki lo gbe gbogbo e jade ki lo pe gbogbo aye ko gba e si ki lo nse gbogbo iyen fun nigba to po o meni to bi mo fun ki lo ki la nsoro DNA fun to so pe kon help we ki la wa npe ye fun pe se ready fun DNA to so pe yes nigba se eje ta si e lopolo ni aba won remote control ton remote we ton fe fi e se pasan fa won dile kan awon ni o je ko mo nkan to nse ni tori pe mo ri wi pe o ni di help seriously to ba ti bu yan tan wa wa tun ma be won emi kola la koko awon to mu e kuro ni ile ibi to tin sise olomo wa lowo e omo wale wa lowo omo to lo bi fun wale omo to lo bi fun wale won lo wa lowo e ninu ile ise o ma gbele o ma wole lo sise o ma pada wa gbe won no mu e kuro nbe pe iru omo kekere yi o tun lomo lowo lo lo ngbe ise won ran e lowo won mu e kuro ninu ise ninu iya pe to ba ti je pe ko so mo odo ni o better o better jole to nse yi lo o pada bu won ni nigba to bu won to kikun ri pe olugbogbo ri tan se fun e je po won je yo won jata won o bu won ni o bu won dada nigba to bu won pada be won nigba ti wo pelu ni ke toro yin na sele o pada pe o tu bere si ni be eni to so fun ni ke ni jo kini ana se o bu o gbe gbogbo photo e sita fun ara e lo fenu ara e so fun mi nibi to tin salaye gbogbo rin ajo to nso ipo gbogbo photo e sita o slange o tu pada be abo be o wa dodo e je kari gbonsin bo ma wa stop e nisin ni o bo ma wa continue ni o oju emi pelu e ni. Hello ma. E karo ma. Grace lo nsoro yi o leni o. Leni Grace lo nsoro yi o. Tori Olorun mo fi Olorun ba mo fi beyin. Mo fi gbogbo nkan to mi ninu oro yin ati to mi ninu oro yin. Mo fi beyin. Mo fe la meka ati modina tel lo mo fi beyin ejo tori Olorun. E ma binu. E ma binu di we ti mo fi soro sin lana fe Olorun ba be ni ejo ma nko to sele ni wi pe video yin te se bi 3 days ago lana tori gbogbo video yin te se latojo ojo mi o wo tori mi ngon sabile aye ti mi se ma da so mi we ni video yin te se bi 3 days ago ni yan ko pe mi to so fun mi pe e soro Ayomide nbe o se gbo Grace ni awon to engineer e awon na pe ipe mo nbu akobi e lori eto eni lo se de gbon o pe mi mi o gbe because omo yi bu mi o pe iya laye lo lori buruku omo ti mi ngbe ja awon eyan ma buru gan ma soro gbe ja o omo temi nwo pe won ti fowo lagba loju omo temi nwo pe oni di help ko te wa lo se DNA ka le mo bi ta ti ma gbeja e ko wa lo se DNA ka le mo ba se ma gbeje awon to fowo lagba loju ka gbogbo aye le mo o wa ni awon eyan lo pe ohun nigba to bu mi tan ejoma nko to sele ni wi pe video yin te se bi 3 days ago lana tori gbogbo video yin te se latojo ojo
mi o wo tori mi nkan sabile aye ti mi se ma da so mi wo ni video yin te se video yin te se bi 3 days ago niyan ko pe mi to so fun mi pe e soro ayomide nbe o pe e soro ayomide lai da o pe e so po ma le pe orisirisi awon eyan lo pe wole ti won soro ayomide but the way temi fi gboran yen kale ni ko da tori emi ati yan ko ti jo ni issue lori oro yi ati jo ni issue so ibinu yen ni mo fi send the voice record yen fun yin lana ibinu even mo fe delete e pada be mo wa ri pe ti gbo ready ko si bi mo yen fe delete e mo e jo tori olohun mo fi tito bi olohun mo fi beyin mo fi tito bi alocran mo fi beyin e jo tori olohun e ma binu si mi e ma binu si mi tori sister mi ko le pe mi laaro yi to so fun mi pe show te se lana pe tori emi owo show te se lana o sa so pe show te se la te se lana pe n binu e de soro be awon eyan gbe ota mi se pe nbe to se npa awon lo gbo ota mi se pe nbe o de soro si mi go won soro si mi laaro yi go won de ni pe ki wa beyin tori yan ni mo fi send the voice record yi fun pe mo de fe te ba le ba mi play e na gbogbo awon eyan ti won de binu paro yen pe ko won ma binu ko se pe boye ejo mi lati gba toro yi ti sele ejo tori olohun ma eh shaburu si mi eh se kan si mi eh se aida si mi shaburu si e lo pe ota mi lo lori buruku se tele ni ke le make everything wa ke le make solution si everything but the way tawon yan fi pe mi ti yan teni yan fi pe mi lojo yen to fi soro bo de si wa soro to o ni oruko ayomide te da yen lo mu inu bi mi ma emi fe beyin mi te muruko omo e mo fi tito bi alokura mo fi beyin ejo tori olohun e ma binu e ma binu mo de mo pe ni bi dna test ti mi o lo yen na mo mo pe ohun na tun bi inu e ma binu pe mi o lo si se dna test yen o ye ki apologize ni o se anybody ti won ma se ru e fu ti o ni binu o mo be e ma binu tori olohun e ma binu ma e wo pe ti mo ba jo omo yin na nko abi ti mo ba le jo omo mi o le jaburo mi iwa mi le ma da le ni beta mole to ma mo la olohun aye pada si dada to ba se dada Sala la wa alayhi wa salam ejo ma e ma wo ti wa mi e foriji mi and mo si duro lori pe mo mo eni ti mo bi mo fun mi o gbo omo olomo mi je gboyun oloyun lo fun aki be sis don ti so pe onko lohun lo mo po ma le ni pe kini kan kini kan mo ti fi oro mi mo ti fi loluwa lowo mo de ti gbagbe everything ejo tori olohun ma mi wa lati wa so yen ebe le mi si nbe yin pe kejo tori olohun e ma binu fi voice record ti mo send si yin lana the way ti mo fi gboro yen so di ni o da even video temi gan fura mi se mo tin regret bayi ti ba mo ni ki ma ti se video rara ki ti fi gbogbo ele ejo ma ejo mo se nbe yin ni mo se nbe yin tori olohun ni mo se nbe yin ma e ma binu tori olohun e wo la po mo kekere ni mo je de wo la pe gege bi omo ni mo je sin ke foriji mi gbogbo ona ti mo ti ba se yin gbogbo mo se fun yin tori e sa buru si mi e de se ka fun mi emi ni mo gboro mi wa sori table ejo e ma binu ma mo be yin tori olohun ni ma la ba ti eroro mo de ma de ma wo pe se mo dream ni gbogbo eyin we forward dribble wa omo temi so wipe ah ki mama Gladys ma te wa DNA mo fe sanwo DNA eni kan ninu we forward ti ni lati ilu UK ohun ma wo flight ohun lo ba kike ohun ma me so pori ori DNA se lo lo ni ki yen ma waste energy
amon gba teyan kan wa npe mi pe omo yi o ni lo omo yi o ni lo se dna e je ka ri gbo ohun ba mi be ti e omo yi o ni lo se dna mo ba tu be si ni pe omode yi ni ba be si ni pe pe o se o sure bayi iko ma lo se dna omo yi ba nso fun mi pe ah ohun ma lo sebi ko mu ti de be ni sebi ko mu ti de be ni sebi ko mu ti de be ni hello aunty kike message ti mo tun ni fun lati no group hello kike try lati get back si lady to pe elekun yin ejo yo ko pe mi si o ni pe o lati oda eja ka ri gbo egbo o eni ti mo tun gbe dide iyen tun pe ah latodo eje ka ri gbo awon la won fe wa padi e nibi to ti fe se dna kon ma ba tun lo jibiti fun omo yi de nso fun won po ke kon ma bo representative to ma representative wa asiwi o sa ti so fe ko je wi pe boya mistake ma wa we don't want any mistake this time so afẹ ke representative wa to ma wa nbe to ma make sure pe Mr. Kini won gba itọlẹnu e ti o ki nse boya won lo aye derugo ton te ni ko si nkan to jọ be ni be yen pe won le ri nkan to jọ be se ni room ewo omo temi n ba soro bi omo bi se nkan tele tele awon doctor be yen o ni won ni ya won fe sori buruku but ko ma je wo nkan sha anyway ye mo se ni kon pe e so kon se ni yen to si room be lo n gbe ko de ni da ko rin danu mo se ni ti wo ba ti bo sona je kon mo po ti wa je keni yen mo representative mi je ko mo pe wo ti wa lona so da le pade e kan lo tun ba se ba all right oju ni ti wa 9:30 si 10 ni o kale Yeah. Show my time appointment to Lola. I just want me to tell any 8:30. Shall you go book petty mon pay? Bobo book petty mon pay to the pay when you come pay me. Pick on you wah. Betty mon will pay about one set up. About what you fake inside, dear any. About what you won't like, ye any. About what tiny. Mutton pay. Lati gbo di otoro ti eko 9:30 to 10 okay ma okay she oni di ticket oni di kon ra ticket fun abi no mo ti pe ni to ma ba mi show re ji o sure tori mi se ko da bi pe ticket lo ji le e mo se ni kin pe e ba kin confirm no, I thought one call and so you see, I thought one call and so. So, because we shot the ticket to my funeral, David, don't know. Because only reason to finish him up here. Only reason, because once so we pay any show or any come on, it's a group matter. What is the rogue boy? Only came be a long way, we pay. One of Echo saw we pay ticket in your jail boss or no. One of Echo saw we go so low and your jail wa. Tori e no se ni ki make sure tori awon kan be ti wi pe you are not going to be there tegba so wi pe running I talk to you so nkan to sele ni wi pe anything to ba ma delay e mo fe be sort e out so anything to ba le fa delay fun sin ka le sort anything to ba mo ko ma fa delay bi ticket bi igba to ba je pe o lo ma fa delay so fun mi ka sort e so wa okay abi anything le fa delay No, continue so funny. Is there anything? Tole mo fa, tole fa delay fun e. Show ni sugar kan boya wo moto ni o si abi train abi anything. Ki lo fe gangan so that ko ni fun nkan to ma delay. Okay, o ma debe. O ma debe ni 9:30 si 10 abi. Bani ma. Okay, tori awon to fe apade e nibe, won fe fi se won sile ni o. Se gbo, mo tun so fun I'm fe fi se won sile lati make sure everything wa okay ni o ko de ni da kan awon na fe travel ni o won gbe ni be yen gangan ko de ni da kan de be ko je wo ko ma ba e mi message won ti so pe mo mo time ti ma kuro nle so mi o le say exactly
Inu jin so te ba gba awon eyan ton ba gbe video sori social media ton ba nsunkun ton ba nsun eje ton so pe egba mi ara adugbo eje ka ma shora ka to ma dajo eje ka ma shora thank god ki se ke se ni mo pe awon ti be yen ti mo be si ni bu won ti mo be si ni kipon ri won mo rora fara balẹ ni be na ni mo ba awon eyan soro pe e sa wa be se ma se dna e sa wa be se ma se dna ka moju aje ko ni so awon ni de so pe oke to ba je yen ni ko si wahala anywhere kan pe awon gbogbo na ni mo so lori eto omo to ba mi soro moran imoran yin ko wa lo ko tu pe mi laaro yin pe mi o bo sona o sun sori be die o je ka awon ni leni ma wo bus kaakiri mo wa wa sita mo wa nsoro pelu binu pe se mo po mode yi o se die ni pelu gbo oro ta ti jo so o wa bo to wa ni ya awon olori buruku awon kan wa ni ki ma soro mo ti so eleyi o e mo pe yin ma like wahala kaakiri lori social media egbe ti yin dide ano send mi ran yan tori mi o nse ni jagidi jagun ko de ti gba tin ba nja lori social media kan to wa wo mi ogbon la wa nko lori eto wa nbi mi o de nja ja ebi ko de si nkan ti fi paro abi ti fi paro mo yan bo ba se ri ni mo se ma so tin ba je bi kan so pe mo je bi ko seni to gbon tan emi na ti mo nsoro mi o gbon tan mo de ma so lori eto mi pa wa pe gbon ni a ni pe go mo so lori eto mi lojojumo e pe a wa pe gbon ni a ni pe go so gbogbo nkan temi ba wa fi se to fi mo fi decide gbogbo nkan to se yen e le pe ke wa so fun mi e le pe ke so fun mi o gbogbo ebu to bu mi ohun ni mo so yen mo ti play e fun yin e ti gbo bo se bu mi bo de se n pada wa be mi mo ti so temi o mo ti so temi okan mi de ti fuye amọ pe mi ni so temi yen to ba de tu pada wa lola to ba tu wa bu mi because won so pe bo se ma n se ni yin ma front to esi ni to ba tu pada wa lola to ba mo ti gbo gbogbo yin te n be mi mo ti so temi to ba tu di lola to ba pada wa to ba tu wa bu mi e gbo ibi ta file si a tu bere lati be e pade mi pade e join mi pade gbe n te ba fe pe wole e mura lati pe wole.